lọ́nkọ́ pàdébà. Kèsòwò la ó yá sí fìlà yìí. Bàbá yẹn kèsòwò ni. Tọ́lá ìsinmi fìlà mi. Tọ́lá èsì wo bẹ. Ọ̀rẹ́ èsì nínú Bẹ́ẹ̀ni èsì bẹ. Èsì o àgbẹ̀ta o àgbẹ̀ta. Bọ̀dá yẹn náà bá mi sí. Olú ọmọ wọ́n yọjú mo ti rí ọ. Ọtí tí fẹ́ yọ lọ. Èsì bí yọ ń lọ lónìí bàbá mọ́wọ́. Mò ń lọ pàdé ní èmi ló fi yọ. Gbogbo ìṣe ìjọba lọ. Ìpàdé. Owó ni mo gbà. Ẹ pa gbà mí. Bọ́ọ̀ ti lọ lánàá nù. Bọ́ọ̀ ti lọ níjẹta àwọn padà sẹ́yìn. Èsì bí yọ ń lọ. Bó lọ ń lọ. Lọ́yìn sọ fún mi lọ́rùn. Ọkùnrin yẹn. Wọ́n ti sọkọ fẹ́ o. Irú ọkọ̀ wo ni tiẹ̀ yọ ọkàn kọ̀ọ̀kan báyìí? Bọ́ọ̀ mi gbà. Mo kọ́. Níbo lọ ti ń kọ́ ọ̀kan? Sẹ́ẹ̀rì fún. Sẹ́rù kíkọ bẹ́ẹ̀ là ń tà. Bàbá kí ló ṣẹlẹ̀? Ẹ̀kọ́ ìta lórí ni kò pàdé jẹ́ kárí ni kí ló ṣẹlẹ̀? Ayé yẹn mọ̀ dá. Ayé yẹn dẹ̀ gbà mí. Ẹ jẹ́ ká sùn náà. Ìwọ̀n ọmọ bẹ́ẹ̀ nulẹ̀ báyìí bí ń po wọ́n. Láti já àrùn. Ọmọkùnrin yìí fún mi lọ́wọ́ oúnjẹ ó fẹ́ Sọ́ọ̀rì bọ́ọ̀dé lọ́dún ti ara ẹ̀yà gbọ́nà. Ọtí lè gbé tọ́ọ̀gì yá. Kí ni a ṣe lówó? Ìrìnàjò ń gbẹ́nu lé kọ́ ni. Èrè orí o. Ẹ wo bí ẹ máa wojú ẹ̀ ní o ṣe tọ́ọ̀gì. Lọ́gbọ́n èrè orí. Ẹ fi àwọn ilé oúnjẹ. Ṣé bí àwọn ṣe wà yìí àwọn ògbọ́ kọ̀ọ̀kan tá bá kí àwọn ìmọ̀lẹ́ àbá. Ṣé ìwọ lọ bá mi bọ́ tẹ́lẹ̀? Ṣé ìwọ lọ bá mi bọ́ ìyàwó mi? Ẹ fún lówó jáde. Ilé ìsìn. Ẹ ṣòwò lọ́wọ́ mi. Ó yá tú àpò ẹ̀ bó bá ṣe ń kèsè owó nínú. Sápò mi. Tú gbogbo àpò. Irú rẹ̀ wọ́n rùn lọ sí tọ́rọ̀ rẹ̀. Tú ọkọ̀ yìí èkó ọkọ̀ bá ń tẹ́. Gbogbo lọ́kọ̀ sí. Sẹ́ẹ̀rì ìkọ́ báyìí làwọn. Lọ́nkọ́ pàdébà. Kèsòwò la ó yá sí fìlà yìí. Bàbá yẹn kèsòwò ni. Tọ́lá ìsinmi fìlà mi. Tọ́lá èsì wo bẹ. Ọ̀rẹ́ èsì nínú. Bẹ́ẹ̀ni èsì bẹ. Èsì o àgbẹ̀ta o àgbẹ̀ta. Bọ̀dá yẹn náà bá mi sí. Abẹ́ ní sùn ẹ bá ṣí fìlà yìí fún ọjọ́. Ẹ bá mi sí owó. Lọ́gbọ́n ọba sì fìlà mi àgbẹ̀ta o. Èmi ni dógó. Ti máa bọ̀ àdé. Máa bọ̀ ọ̀la. Ẹ gbà mí.